birthday to you. On this occasion of yours, happy birthday to you. Many happy returns. Ọdún pé ọdún jọ, ọdún pé ọdún jọ, àmọ́dún wa èsì kò. Tara tọ̀rẹ́ tojúlùmọ̀, ẹ̀wà báwa jó kẹ́ ẹ wá bá a ṣayẹyẹ. Ẹ̀bà mi kí alárédè mi ọ̀wọ́n kó kú ọdún. Bùnmi ó tún lé lọ́dún kan kẹ́ ẹ bá ní dúpẹ́ lọ́wọ́ Èdùmàrè. Mo mọ ìhun yẹ arédè, mo mọ ìhun ń wú arédè lórí, mo mọ eré yìí à ń bárédè ẹni ṣe. Kẹ́ẹ̀rín máa má tú pùkẹ̀pùkẹ̀ lẹ́rùn bí ìgbín iṣu ìyàwó ń tú inú apẹ. Bàbá mi kọ́ mi lọ́gbọ́n, ó kọ́ mi lẹ́jọ́ àwíjàre. Pàtàkì rọ ọjọ́ 23 oṣù kẹta ọdún 1960 láyé ẹbí olóògbé Esther àti bàbá Michael Bólúmọlé Ṣówándé nígbì wọ́n ṣọlọ́kọ̀ séèkì wáyé. Bùnmi obìnrin rèmọ́ ń perí yẹn Grace Olúbùnmi Ayelaagbe ọmọ Ṣówándé ẹni Ọlọ́run bá fi ń lóore ọ̀fẹ́ ìdásí ẹ̀mí. Ó yẹ kó lítọ̀ ń gbégbá ọpẹ́, kó dirun rẹ̀ líkò lẹ́sẹ̀, kó wọṣọ àṣeyíṣàmọ́dún, kó wégele ẹ̀mí gígùn, kó wá mákùlùbọ́ ìdí, kó forin àtijọ́ mọ́ọ́re Èdùmàrè. Ayaba o olórí àgbà pátá, abá yín yọ̀, abá yín dúpẹ́ ìdásí ẹ̀mí. Ọ̀pọ̀ òjòrè ti rọ̀ kí ilẹ̀ ti fi mú. Olórí àgbà pátá ẹ kú oríire o. Ìyá yìí bí Olúṣẹ̀yẹ bàbá Emmanuel, ìyá yìí bí Tèmítáyọ̀, ìyá yìí bí Tóbi lọ́ba. Èdùmàrè kò ní jẹ́ kó o fojú sunkún ọmọ o. A ò ní fojú sunkún ọmọ, a ò ní faragbàrúwẹ̀. Ẹrù ìyá bí amọ kò ń tú, ayé kò ní pè wá wá wò ó. Àmì ọ̀rọ̀ rí ká ẹ ṣe o. A ò ní mọ lórí ọmọ o. Àwọn ọmọ wa kò ní ṣìyàn kẹ o. Aláàánú á wá wọn rí. Ìpèsè iṣẹ́ ìmọ̀ sọ wọ́n dọlọ́lá ọlọ́rọ̀. Ọba Aláwùrábí á pèsè fún dédé ọmọ wa o. Dédé ẹ̀yìn ìdẹ́ ń ṣàmì sáròfọ̀mí èní. Ilé yín á rójú, ọ̀dẹ̀dẹ̀ yín á dẹ̀ tòrò. Bẹ́ẹ̀nìyàn bá pè mí lálákọ̀rí, ìdí yìí mo fi ń ṣaya gẹ̀gẹ̀, kò ta mí lára o. Bẹ́ẹ̀ bá rọ́kùnrin ìyí ń ṣàṣeyọrí, obìnrin àtàtà ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn ni. Beside a successful man, there is a good and understanding woman. Ipa yìí obìnrin ń kó nígbèsí ayé ọkọ kò kéré. Ipa iye obìnrin ń kó nígbèsí ayé ọkọ kò láfijọ́. Kọ́ńtè ní tọ́jú ọmọ, tọ́jú ẹbí. Kọ́ńtè ní ṣiṣẹ́ ọ̀sán, kọ́ńtè ní ṣiṣẹ́ òru. Kọkùnrin yìí tèní jí oúnjẹ á tún ti jálẹ̀. Ìhun àwa ṣe ń ṣaya gẹ̀gẹ̀ lílé Ayélàágbé ti wáyé wa o. Bí kò bá ṣọpẹ́ èèkánná àtàǹpàkò, ìlú gángan lè máa rán múná. Bí kò bá síṣu kí àbá má pèlè yán. Bí kò bá sí ọ̀rọ̀ kúrọ̀ gọ̀dọ̀, ìyí à ń pèlè láńgbé. Kí àbá má rí bò bí ẹ̀kọ́ yan gan, ẹ̀yìn gidi kò dẹ̀ fèsì. Ìhun àwa ṣe ń ṣaya gẹ̀gẹ̀ lílé Ayélàágbé ti wáyé wa o. Ọ̀ṣẹ́rùbù ọmọ àrí palẹ̀ ọmọ àrí tọ̀wẹ́sẹ̀. Ipa iye obìnrin àtàtà ń kó lára ọkọ. Tọkọtaya ìyí ń gbọ́ mi lóhùn, ẹ̀ má finú ṣàṣàrò. Bùnmi obìnrin ṣayẹyẹ ọjọ́ ìbí ó tún lé lọ́dún kan. Dédé ibi olúkúlùkù tí ń gbọ́ mi lóhùn, ẹ̀ má fàdúrà ránṣẹ́. Kédùmàrè má jẹ́ ká fojú sunkún ara wa o. Bùnmi ó àti Bùnmi ọ́ ká má fara gbàrúwẹ̀. Oṣù kan péré àtijọ́ mẹ́ta re Bùnmi ọkùnrin kúkú fi ṣẹ̀gbọ́n. Ẹ̀ pé èèyàn àrà ọ̀tọ̀ ọmọ yìí máa ṣàgbélárugẹ àròfò àrùngbè. Kédùmàrè fi ìfẹ́ rẹ̀ sí wọn lọ́kàn. Torí ó dùn ká gbọ́ pọ́mọ olóró ń kàrùngbè. Kò dùn ká gbọ́ ká bímọ lọ́jẹ̀ kó má máa wo. Kò dùn ká gbọ́ kọ́mọ ẹlẹ́ran má fàṣán jẹun. Grace Olúbùnmi Ayelaagbe ń ṣayẹyẹ ọjọ́ ìbí 60 ọdún. Ìjọ́rìn tún ti lé sí.
òrèǹté o òrékelẹ́wà mi ọ̀wọ́n akúrú yẹjọ́ apọ́n bẹ́pọ̀ rẹ ẹlẹ́rìn ẹ̀yẹ ará ẹ̀yọ̀ ajórí níbi wọ́n ń ráṣọró níbi wọ́n ń rílẹ̀ yan kí wọ́n ń fòtèrè omi tútù ṣàdìyẹ jẹ́ ìjẹ́mọ̀ ọmọ onílẹ̀ rẹ́fúrẹ́fú ìjẹ́mọ̀ ọmọ onílẹ̀ rẹ́fúrẹ́fú rèní mámápẹ́ ọ̀la mámọ̀ kòkò bó bá dọ̀tún la máa mọ̀ dáná èèjẹ kógun ó jàjẹ́ mọ̀ tọmọtọmọ o. Grace Olubunmi Ayelaagbe ẹ kú oríire o ẹ kú ewu ọdún ẹ kú ìyẹ̀dún mọ lóòrùn ọmọ àjẹ́lé yìí kò jẹ́ kí tòde pani ọmọ adigunjẹ kẹrù bẹ́dìyẹ ọmọ aṣàrómù kẹrù bápà àrò òlòló olíjà jújúwàrà tòun ti òjé ilé rè ń rìn àrò ra àrò ọmọ àrò lóòrùn àrò ìyínró lódò kó ń bá ará òkè wọn gbà lẹ́sí òkóńkó ọmọ àgbà fiṣẹ́ lóòrùn lẹ́sí kò máa jajá lẹ́sí kò máa mẹ́mú lẹ́sí kò máa jogongo ọpẹ kí pàkó ọpẹ pé kó o má rìn lóde ṣe ọmọ kélé máa já ìmọ̀ ẹlẹ́sìn a kò lára àjèjì ìmọ̀nisówó ìmọ̀nisọmọ ìmọ̀ ẹlẹ́sìn a kò lára àjèjì ìmọ̀rẹ̀mọ̀rẹ̀ ilé ìṣòwàǹdẹ o ariwo ìmọ̀rẹ̀mọ̀rẹ̀ ilé ìṣòwàǹdẹ o ẹ̀mí àṣẹ ìṣàmọ̀dún kẹ́dùmarè gbé èèwọ̀ Bunmi obìnrin àti dédé ẹni ń gbọ́ mi lóhùn èdè wọn bá ń dáwọ́ lé kẹ́dùmarè jẹ́ kó yọrí sí rere o mo ti sọ iná Èdùmarè dá mi sí kí n rí ìmúrẹ̀ sọ bí kéńtà ìgànnà kò là bí kéńtà ìgànnà kò ló lọ́wọ́ ọlá ẹ̀ kú mẹ́wàá ó tún jẹ èmi kan rìn rọmọ lílé jẹun ọmọ abídẹ̀sọ̀rọ̀ ọmọ awérílíyè ni Bunmi ọkọ Bunmi Ayelaagbe Olugba-Ohun lọ́nà fún èmi lọ́mọ sàrùmí ọlọ́wẹ̀ á ṣẹrùbọ̀tẹ̀ happy birthday Bunmi obìnrin ṣọjọ́ ìbí ẹ jẹ́ ká kí ikú ọdún o. Congratulations, happy birthday to you on this occasion of your